oruko temi ni ancestor oro nipa akose jaye irawo eda ohun la fe menuba fun temi irawo gongo la fe menuba a fe soro nipa gemini iyen ti awon yoruba npe ni afefe alawada gemini ni awon omo ti won bi lati may 21 titi di june 20 may 21 titi di june 20 iru won je da laye kan to je pe won tete ma binu won je da laye kan to je pe won ma tete nso tinu won fun iyan won je ipin irawo kan to je wi pe won ma tete ni igbagbo ninu awon ton ba nba rin amun won ma pada da won kini ohun to je iwo won to je pe forbidden ti won gbodo se won gbodo sun sinu okunkun won gbodo sun ni ihoho won gbodo je aja won gbodo je olongbo o je ohun to je iwo won iru aso owo lo je kon ma wo aso funfun won gbodo wo aso ton ba lagun si sun nitori pe ma fa alakala iru irawo wo ni won le fe ina atupa won le fe omi tutu won le fe ina to nkan yanran won le fe afefe onibinu amo ti awon ati afefe alawada egbe won ba fe ra won ogo won oni ju ara won lo mo ki wa akukale emi omo yin na ni ancestor ire o eni aso.